Malians, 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 Malians. Gesse, Malians, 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 Malians. MD, Ibado. On est en lighter, lighter en wa BNM. On est en lamba, lamba walo NM. On est en wadi, sati lo ni di men. EOD, o travel lo ṣe dín yẹn. Aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Ó pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Ó pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò. Ọmọ sọ́kàwé, wọ́n ní sọ́kàwé. If I go to the club, mo ma take away. Ó fẹ́ ká mi o, mo yà lókè wé. Ọmọ àṣẹ, olóńdúró dey give away. Gbẹ́sẹ̀ náà, àbótí ní injury. Jíjó mi o, give me 5 minutes like Indomie. Ó ń wò mí o, ó dà kó fẹ́ dó mi. Bá a mú gan mi, ọmọ àṣẹ bá a mú gbó mi. Àbókí wáyà ò ní gan ọmọ náà. Inshallah o, ó máa rówó náà.